tí gbajúgbajà ajìjàǹgbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olóṣèlú ìyún Comrade Ọmọyẹlé Sowore ọ̀rọ̀ tó mà sọ nípa ààrẹ tẹ́lẹ̀ ìyún ààrẹ àná lórílẹ̀‐èdè yìí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ọ̀rọ̀ náà ó mà ti di ariwo ńlá èyí tó sì bí ọ̀pọ̀ àwọn èèyàn nínú gidigidi. Bẹ́ẹ̀ la rí àwọn tí ó ń gbèjà Sowore náà pé kò sí nǹkan tó burú nù tó sọ àti pé bó ṣe wí gẹ́lẹ́ náà lórí tí àwọn ò sì rí nǹkan kan tó burú nù ọ̀rọ̀ ẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sowore ọ̀rọ̀ wo ló sọ? Ọ̀rọ̀ wo sì ni bàbá náà ń ló sọ tó di ariwo tó di pé àwọn èèyàn wọ́n ń jà lórí ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára? Ó mà níbi ààrẹ àná lórílẹ̀‐èdè yìí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari bó ṣe ayẹyẹ ọjọ́ bíi ọdún 82 82 years lọ́jọ́ 17 oṣù kejìlá ọdún tá a wà yìí the 17th of December 2024 gbàrà tí ọjọ́ náà sì dé lóríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń kí Buhari kú oríire. Kódà níṣe ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn àti àwọn olóṣèlú kan pàápàá àwọn tó ti jẹ́ aṣòfin l'Àbújá lánàá ni wọ́n máa kóra wọn lọ sí ìlú Daura ní ìpínlẹ̀ Katsina ní ilé Buhari láti ṣe àbẹ̀wò òjijì tí Buhari ò lérò fún lórí ayẹyẹ ọjọ́ bíi ọdún 82 82 years. Ṣùgbọ́n lásìkò tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n fi àtẹ̀jáde síta pàápàá àwọn olóṣèlú àwọn tó lórúkọ àwọn tó lẹ́nu àwọn lẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń kí bàbá náà kú oríire tí wọ́n sì ń gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà fún ẹni Sowore tó díje du ipò ààrẹ láti ọdún 2019 títí di ọdún tó kọjá ló máa gba orí ẹ̀rọ ayélujára lọ láti lọ sọ̀rọ̀ nípa ayẹyẹ ọjọ́ bíi Buhari. Níṣe sì ni Sowore ló lọ jẹ́ kó di mọ̀ pé Buhari kò nílò àdúrà tàbí nǹkan rere kankan lọ́jọ́ bí ẹ̀ látọ̀dọ̀ ọmọ Nàìjíríà. Ó ní inú ẹkún àti inú ìbànújẹ́ ló yẹ kí Buhari wà fún tó ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Èdè òyìnbó tí Sowore tó fi kọ ọ̀rọ̀ burúkú nípa Buhari náà ó ní pé considering the economic destruction, looting and massacres that occurred during a disastrous 8 years tenure, Muhammadu Buhari deserves no happiness on his birthday. Èyí tó túmọ̀ sí pé pẹ̀lú bí Buhari bó ṣe bà ọrọ̀ ajé orílẹ̀-èdè jẹ́ tí ó tó fi ẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn tó fi ṣòfò tó sì tó jí owó Nàìjíríà ní ọdún 7 tó fi ṣèjọba. Ó ní ọkùnrin náà kò jẹ́ lẹ́ni tí ó yẹ kó ní ìdùnnú àti ayọ̀ lásìkò ọjọ́ bí ẹ̀. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá táwọn èèyàn ń sọ pé kò yẹ kí Sowore kó sọrú ọ̀rọ̀ báyìí sí ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ láti rí àwọn olóṣèlú bíi àmúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ìyànjọ Ìgbòkè tó ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí Sowore sọ náà ó ti pọ̀ ju èèyàn kì í sanwó ẹ̀ sí ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú oríṣiríṣi náà wọ́n ń sọ oríṣi ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí Sowore sọ yìí ó ti lágbára jù. Ṣùgbọ́n a rí àwọn tó ń gbèjà Sowore wípé òdodo ọ̀rọ̀ ló sọ. Àwọn tó bá ti bà Nàìjíríà jẹ́ wọn kò yẹ lẹ́ni tó yẹ kó láyọ̀ àti ìdùnnú bí kò ṣe ìbànújẹ́ tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí àwọn èèyàn sì ń fà láàrin ara wọn gidigidi.